Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo fẹ́ fi fọ́nrán kan hàn yín nípa Prophet Taiwo Òjó. Fọ́nrán yìí ò gùn rárá, ẹ jọ̀ọ́ ẹ sáré bá mi wò ó kẹ́ ẹ dúró torí mo fẹ́ yànnàná àwọn nǹkan kan. Ẹ ṣé. So bẹ́ẹ̀ ni àmọ́ tó kó wájú ni pé owó ọlọ́yàwó nápò owó nápò 1 million nkó ìdá mẹ́wàá àbọ̀ 100,000 mo ní owó kílé léyìí olówó tó ń ṣẹ̀ṣẹ̀ yá ni ẹ̀jẹ̀ bí mo jẹ́ ni pé ìdá mẹ́wàá rẹ̀ bí má ti dà mo ní ẹ̀sì ẹ̀jẹ̀ jẹ́ àwọn àjẹ́ ń sáàsì yín o fẹ́jẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ́ yìí o ẹ̀yà owó ní nápò léṣe pé ṣòwò tẹ́ jèrè o owó eléèlé tẹ́ lọ yá ẹ wá lé jẹ́jẹ́ pé ṣẹ̀dá mẹ́wàá sọ́wọ́ ní lẹ́yìn tẹ́ jẹ ni màmá ń jọ tí wọ́n bá máa nà yín tí wọ́n ní máa tọrọ owó láàrin ọjà èmi àwọn àánú lé o ẹni máa bí akadé ń ṣe yín máa o bí bá dé wà ní tẹ́ bá fẹ́ rí mi jọ màá ní ká sọ pé mo bí sí o sẹ́ẹ̀jẹ̀rẹ̀ ní ẹkúnlẹ̀ létí pẹpẹ ẹ máa béèrè àánú pé olúwa mo ti ṣẹ̀jẹ̀ jẹ́ àánú gbà mí. Mo sì jẹ́ ó béèrè ó ní ẹ béèrè fún wákàtí kan lẹ́yìn máa béèrè àánú pé n bò dẹ́gbà tán mo dẹ̀ dáwọ́lé àánú gbà yín owó yẹn fi ṣe kan re ẹ wá lọ máa ṣiṣẹ́ nínú èrè tẹ́ ẹ bá rí lẹ́ẹ̀tì lè yọ̀dá mẹ́wàá pé owó tẹ́ ẹ lọ yá. Why don't you Ọlọ́run yẹ yín? Why don't you understand God? That you wanted to bring money. That's why you pay your tithe in it. The money you went to is your money. Ẹ gbọ́wọ́ yín òkè sà. This is the money, sir. Ẹ pariwo. Shout aloud. Bàbá pẹpẹ tó ń dìyànú. Ẹ káàbọ̀ padà sí ojú ìwé Rotimi Daniels Foundation for Peace and Equity. Nínú fọ́nrán tẹ́ ṣe wò tán ẹ̀yin kan gẹ́gẹ́ bí ọpọlọ yín ṣe mọ torí wípé bí ọwọ́ eku bá ṣe mọ ló ṣe fi ń bọ́jú. Ntẹ́yìn ò bá dẹ́ lè ní ntẹ́yìn ò ní kò lè gbé jùnú. Ọ̀pọ̀ nù yín ẹ̀mí yóò rú sókè wípé Prophet Taiwo Òjó olóòótọ́ èèyàn ni ṣùgbọ́n ẹ jẹ́ ká yànnàná ọ̀rọ̀ tó sọ ń bẹ̀. Lára àwọn ẹ̀kọ́ òdì tí wọ́n ti fi bayé wa jẹ́ ni wípé ẹni owó téèyàn bá ṣáà ní kó san ìdá mẹ́wàá owó yẹn ló mú kí arábìnrin tí Taiwo Òjó ń sọ yẹn kó lọ yá owó èlé. Nínú owó èlé yẹn kò tí ì ṣe òwò kankan rárá ó yọ ìdá mẹ́wàá kó wá Taiwo Òjó wá lòun sọ fún pé kó lọ fi owó yẹn ṣiṣẹ́ àbí tó bá fowó yẹn ṣiṣẹ́ tán kó ṣẹ̀ máa wá mú ìdá mẹ́wàá wá àbí. Ní tí mo sọ níbi ọdún mélòó sẹ́yìn tí bàbá Adébóyè sọ wípé débi wípé tí wọ́n bá fúnyàn ní gift kankan ẹ̀bùn kankan kí ẹni yẹn lọ wá iye kó lọ mọ iye tí wọ́n ń ta ẹ̀bùn yẹn. Ẹ jẹ́ fún wa l'example bóyá wọ́n fún mi ní kíní wá jẹ́ bóyá bíi 10 pounds mo gbúdọ̀ fún bàbá Adébóyè ní 1 pound. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀nà yìí máa yànnà náà fún wa láti inú bíbélì tẹ́ bìlíìfù nú ẹ̀ torí wípé more than 95% ẹ̀yin tẹ́ ń jàjàgbara pé kìrìsìtẹ́nì òótọ́ ni Jésù òótọ́ ni ẹ mọ ìwé yìí ẹ mọ rárá. Eléyìí ló máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún Prophet Taiwo Òjó fún rẹ̀ tó bá wá ní ẹ̀rí ọkàn yóò lọ tún títì yẹn ṣe torí wípé gbogbo ẹ̀yin pásítọ̀ yìí ẹ ṣe àgbàfọ̀ ẹ ń kó aṣọ wálé ẹ ṣiṣẹ́ kankan ju pé kẹ́ ẹ máa ranjú lórí ẹ̀rọ ayélujára pé ẹ ń yan àdúrà tá ti ń gbà látọdún gbọ́n ẹ wo ibi tí Nàìjíríà gbé délé ní àìlójútì yín dẹ̀ lélẹ̀ òun ló jẹ́ kẹ́ ẹ ṣe máa ṣòṣì bí ẹranṣẹ́ wo. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Deuteronomy chapter 14 kí n ṣe pápápá torí mò ń lọ bí iṣẹ́. Deuteronomy chapter 14 ẹ jẹ́ ká mú láti verse 22 ó ní every year you shall certainly tithe of all the yield of your seed which is produced by your field. Okay. You shall eat the tithe of your grain. You shall eat. Ìwọ fúnra ẹ tó ṣe o gbúdọ̀ jẹ táìtì iṣẹ́ ọwọ́ ẹ. Ẹ lọ tún ka Deuteronomy 14 from verse 22 downwards. You shall eat the tithe of your grain, your new wine, your oil, and the firstborn of your head, and your flock before the Lord God in the place
in the place where he chooses to establish his name or presence, so that you may learn to fear and worship the Lord your God, which in all field reverence and profound respect always. Torí gbogbo ìgbà tá à ń sọ yìí, biblical God ò mọ̀ pé owó gan máa wà. Biblical God ò tí mọ̀ pé àwọn ọmọ èèyàn wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní olówó dé. Gbogbo ìgbà yẹn iṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀ náà ń ṣe, ká da ẹran, ká sin ẹran. Ṣó ń yé wa bọ̀ báyìí? Ṣùgbọ́n tí wọ́n ń sọ pé nínú gbogbo ìwọ̀lókòókò dandan ẹ jẹ́ níbi tí Olúwa Ọlọ́run yín yóò fi hàn yín. Ẹ já mọ̀ ká lọ. Verse 24. If the place where the Lord your God chooses to set his name is a great distance from you, and you are not able to carry your tithe, because the Lord your God has blessed you with such abundance, then you shall exchange your tithe for money and take money in your hand and go to the place of worship which the Lord your God chooses. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ mú lọ síbi tí Ọlọ́run yín yóò fi hàn yín. Ẹ já mọ̀ ká lọ o. You may spend, ẹ mú láti verse 26. You may spend the money for anything. You may spend the money for anything that your heart desires. Ìyẹn ìdámẹ́wàá táwọn bàbá Débóyè, ẹ̀kọ́ òdì táwọn bàbá yẹn ti kọ́ ní gbogbo school of discipleship wọn, ní gbogbo theological school wọn, wípé àwọn làwọn ní láì ṣiṣẹ́. Ẹ̀yin pásítọ̀, èpè lọ̀rọ̀ yín máa gbà nínú fídíò yìí, torí wípé enough is enough. Ó ní wípé you may spend the money for anything your heart desires, for oxen or sheep or wine. Débi pé o tún lè fi owó iṣẹ́ ògùn ẹni. Inú mi dàdùn pé wọ́n ìta dárúkọ yìí nínú 1 Timothy 5:23 or 28. Ó ní a little wine for digestion. Ṣé bàbá mi kọ́ ni mo kọ́? Bí wọ́n ṣe kọ́ síbẹ̀ ni mo ṣe ń kà. Wine or other strong drink. Or other strong drink. Torí wípé àwọn òyìnbó tó kọ ìwé ìtàn fi bà wá láyé jẹ́, wọ́n máa ń mu ògógóró dáadáa torí òtútù wọn. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń mu ògógóró dáadáa. Ibi tẹ́yìn olórí ibú ìtìrí wípé ẹ̀yin tàwọn tó bá ti gbà kẹ́ mọ́ àwọn lè sìn báyìí, wọn ò gbúdọ̀ mọtí mọ́. Ẹ mú jáde fún wa. And strong drink or anything else you want, you shall eat there in the presence of the Lord God and rejoice, you and your household. Ìyá tá ń sọ ìwọ àti ìdílé ẹ lẹ́ni ìdámẹ́wàá, ẹ̀yin lẹ́ni èrè iṣẹ́ yín. Kì í ṣe Táíwò Òjó, kí Táíwò Òjó lọ wá ṣẹ́ṣe. Kì í ṣe Ọdẹ́kúnlé Epaphras, kí Ọdẹ́kúnlé Epaphras lọ wá ṣẹ́ṣe. Kì í ṣe Fádébóyè, kádébóyè lọ wá ṣẹ́ṣe. Àwọn ẹgbẹ́ wọn ń wa taxi ní US ń bí báyìí. Kì í ṣe fún Oyèdépò, kóyèdépò pẹ̀lú àwọn ọmọ ẹ lọ wá ṣẹ́ṣe. It is not for them, it is for you and your household. Ẹ wá tákù mi lórí teaching yìí tí n bá rọ̀ yẹn yín olóṣù olórí burúkú tẹ́ mọ̀ pasán yìí. Ẹ wá tákù mi lórí ẹ̀. Now, ó tún sọ síwájú ó ní also you shall not neglect the Levite. Kì í ṣe Levite ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ni wá. Táíwò Òjó is not a Levite, Adébóyè is not a Levite. By any standard, we are Nigerians, we are Africans. There is no Levite in Africa who is within your gate, for he does not have a share or inheritance among you. At the end of every third day, you shall bring this blah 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 blah, the Levite, because he has no share. Then look at verse 29. And the stranger and the orphan and the widow who are within your city gate, you shall come. The city gate shall come and eat and be satisfied, so that the Lord your God. Okay, àwọn olórí burúkú tó wá ń gba táìtì yìí lọ́wọ́ yín. Opó mélòó ló ti jẹ lọ́wọ́ wọn? Àwọn ọmọ aláìníyà àti bàbá mélòó ló ti jẹ lọ́wọ́ wọn? Mò ń béèrè ní o. Ṣé rí nínú ọdún ìṣẹ́ ẹ mọ̀ fún ẹ mọ̀ nìṣó. Èyí tó bá wù kó gbọ́n, èyí tó bá wù kó mọ̀ gbọ́n, àríkò kó tún sọ ìná mo dákẹ́. Ó ire o, ó dìgbà.